ọgọ ni fún Ọlọ́run ní òkè ọ̀run àti àlàáfíà fún ayé yìí. Inú rere Ọlọ́run sí gbogbo ẹ̀dá jákèjádò àgbáyé. Wọ́n fi tayọ̀ tayọ̀ tìdùnnú tìdùnnú tẹ̀yẹ tẹ̀yẹ kí gbogbo ènìyàn jákèjádò àgbáyé káàbọ̀ sí orí ìkànnì yìí. Èyí tí Jésù Kristì lórúkọ rẹ̀ ní Elijah Ẹ̀mí Ayọ̀ TV. Ìyẹn ni pé a móhùnmáwòrán Elijah Ẹ̀mí Ayọ̀. Jésù Kristì ni wọ́n sọ lórúkọ, àwọn ni wọ́n sì ní ìkànnì náà. Ogun ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọ̀rọ̀ ìgbàlà yìí a fẹ́ fi kí gbogbo akọ àbọ̀ sórí ìkànnì yìí. Ọ̀nà tó sọ wípé èyí tí Jésù Kristì tí wọ́n ní ìkànnì yìí tí wọ́n sọ wípé ẹ̀mí Olúwa Ọlọ́run ń bẹ lára mi. Wọ́n ní kí n fi orúkọ mi sí lára ẹ̀mí Elijah Ẹ̀mí Ayọ̀, ọmọ bíbí inú Jésù Kristì Olúwa wa. Wọ́n nítorí tí ó fi àmì ròyàn mí láti wàásù ìrere tó jẹ́ àìnípẹ̀kun. Ìrere àìnípẹ̀kun. Fún àwọn òtòṣì, fún àwọn òtòṣì nìkan, àti ọlọ́rọ̀, àti orílẹ̀, àti èdè, àti ẹ̀yà gbogbo. Ó ti rán mi Elijah Ẹ̀mí Ayọ̀ wá láti ṣe ìwòsàn àwọn kan nírò ìbìnú jẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, ìtóríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a palára lọ́wọ́ láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa Ọlọ́run Jésù Kristì. Àmì. Eléyìí la fi kí wa kú àbọ̀ sórí ìkànnì yìí. Gẹ́bí a ti sọ fún wa pé orúkọ rẹ̀ jẹ́ Elijah Ẹ̀mí Ayọ̀ TV. Afẹ́fẹ́ fi ọ̀rọ̀ orin Dáfídì yìí, afẹ́fẹ́ fi gbé Jésù Kristì Olúwa wa lárugẹ. Torí àwọn ni wọ́n ní ìkànnì yìí. Ọ̀rọ̀ ni Dáfídì náà tó sọ báyìí pé Olúwa Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìtò ní gbogbo ayé. Rẹ̀ tí o gbé ògo rẹ̀ ka orí àwọn ọ̀run, láti ẹnu àwọn ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni rẹ̀ ti ṣe ìlànà agbára. Nítorí àwọn ọ̀tá rẹ̀, torí kí rẹ̀ kó lè mú ọ̀tá lùgbẹ̀sán ni ìdákẹ́jẹ́. Nígbà tí mo ro ọ̀run rẹ̀, iṣẹ́ ẹ̀ka rẹ̀, òṣùpá àti ìràwọ̀ tí rẹ̀ ti ṣe ìlànà sílẹ̀. Kí ni ènìyàn tí rẹ̀ fi ń ṣe ìrántí rẹ̀, àti ọmọ ènìyàn tí rẹ̀ fi ń bẹ̀ ẹ́ wò? Ìrẹ́ sàdánù lè díẹ̀ ju àwọn angẹ́lì lọ. Ìrẹ́ sì ti fi ògbó àtọ́lá dé ilé adé. Ìrẹ́ mú ìjọba iṣẹ́ ọwọ́ rẹ̀, ìrẹ́ sì fi ogun bọ sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn àgùntàn, àtàwọn màálù pẹ̀lú, àtàwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run, àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun. Olúwa Olúwa Ọlọ́run Jésù Kristì wa, orúkọ rẹ̀ ti ní ìtò ní gbogbo ayé. Àmì. A dúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run yìí. Kí tá a fẹ́ ṣe lónìí lórí ìkànnì yìí, a fẹ́ júbà ni. Ìjúbà la fẹ́ ṣe lénìí. Ọlọ́run sọ wípé nínú Ẹ́xódù, ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ rẹ̀ ba lè pẹ́. Lórí ẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ̀ fi fún ọ, ìyẹn ni pé júbà bàbá àti ìyá ẹ kí ọjọ́ ẹ ṣé kíní o, ó lè pẹ́. Lórí ẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ̀ fi fún ọ. Ìjúbà ni mo wá ṣe lónìí. Orin tó máa gbọ́ lábẹ́lẹ̀ bí ìjúbà ti ń lọ, ó jẹ́ orin tí Jésù Kristì gbọ́wọ́ ọmọ wọn yìí, Elijah Ẹ̀mí Ayọ̀, kọ sínú àwòrán tí a ń pè ní Ìbà.
akọ eleyi ọdun ogun ọdun ogun ọdun lekan ẹsin na wo ori nisin bi ori tin lo labere a ma fi ba fun ọlọrun ọlọrun mo se ọlọrun mo se ọlọrun mo ju re mo ju ba koda mojuba seda mojuba olorun baba mimo mojuba olorun omo mimo mojuba emi mimo emi olorun to je emi ayo ki ba mi ko se o omode ba juba ile arokotale owo ni o ni so fun leyin yi oju ba baba to dashe mi to bi mi nipa ti ara be ni mo ju ba olorun ninu iya taye to bi mi to daje si mi lori mo ju ba mojuba ibabi se mojuba eni ti o kokko soro jade lenu lori laye yi mojuba olorun ninu aye ni mojuba olorun ninu aye gbogbo awon ti won ti je soro soro mimo ti won ti lo ni o abi ti won si wa lori laye yi mo fi ba fun olorun ninu aye gbogbo won mojuba gbogbo awon ti won ti farada nipa itokale irere Jesu Kristi ti won se ni ona otito ti won si nbe atawon ti won ti lo mojuba olorun ninu aye mojuba olorun ninu gbogbo awon ojise iranse olorun ti won ti se ki ojesu to pe ileje mi eyo lati tesiwaju ninu ise na takuntakun mojuba olorun ninu aye gbogbo won mojuba olorun ninu aye okunrin mojuba olorun ninu aye obirin mojuba olorun ninu aye omode mojuba olorun ninu aye awon agbagba iba mi ko se o iba ni mo se o iba ni mo se iba ni mo se ogo ni fun olorun loke orun ogo ni fun olorun loke orun ogo ni fun olorun loke orun ọ̀rọ̀ mímọ́ ẹjọ́ ojú mi ṣe ọlọ́run jésù kristi bàbá ẹjọ́ ojú mi ṣe jésù kristi ọmọ ọlọ́run ẹjọ́ ojú mi ṣe ẹ̀mí mímọ́ ẹjọ́ ojú mi ṣe láti jèrè ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ fún yín jésù kristi olúwa wa láti kó ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ wá sínú agbo mímọ́ yín nípa gbogbo tí a máa gbọ́wọ́ mi ṣe tí a máa gbẹnu mi sọ lórí ìkànnì yìí ni àní ìkànnì náà tí a mọ̀ sí Elijah Ẹ̀mí Ayọ̀ TV tó túmọ̀ sí pé amóhùnmáwòrán ti Elijah Ẹ̀mí Ayọ̀ nínú Jésù Kristi ó kí wá fún ààbò sórí ìkànnì yìí ajúwa ṣe àti èmi ti Jésù yóò máa fún ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti tú àṣírí ọ̀rọ̀ fún yín lórí ìkànnì yìí láti tú àṣírí ọ̀rọ̀ ọlọ́run fún yín lórí ìkànnì yìí láti tú àṣírí ọlọ́run fún yín lórí ìkànnì yìí àtẹ̀yẹ tí ẹ máa gbọ́ mi àlàáfíà ni fún gbogbo wa torí ti àjùbà
Olorun to darun wa aye oba tin je fida mi ma se emi ni mandel ti swaju ibanimose ami ati juba arukotale ase dale ni se jesu fun ileje ni aye toro to daju ni pe bi ile jesu ba su ninu aye ileje ni aye oru jesu le wo ninu aye rara be ni ke ara on le san ko pe jala lodu o se wo oro jesu ni ase jesu ni bo te je ni yen awon je ma gbo lori ikoni yi o je nti o je asiri olorun tun daabo boni o je asiri oro olorun loruko jesu emi na ni o ma wa eno ni o si ma ba layo ladun oye loyi mo wa fe fi oro olorun eki ka to ma lo lori eto ti oni e mo te so iba ni awa fi oniju iba olorun jesu kristi olugbala araye onu na oyogbo dafidi olorin dafidi to fi oro re yi sapunle re bayi pe oluwajoba olangla ni oluwa wo ni aso agbara ni oluwa wo le aso o fi di ara re lamure o si fi idaye mule ti ki o fi le ye lati igba atijo ni ati fi di itere kale ati ayeraye ire olorun isan mi gbe ohun soke isan mi gbe ohun soke isan mi gbe ruro mi ohun soke oluwa olorun jesu kristi ni ologo o ni ogojo aromi pupo lo ju riro mi nla ani ju agbara riro mi okun lo otito ile eri re iwa mimo ni o ye ni ire laelae oluwa ki oro mimo ko jogo iwa mimo fun gbogbo wa loruko jesu kristi oluwa wa ami ese e ku eti gbo alaafia ni fun gbogbo wa loruko jesu.